kaabo lori eto wa eto yin ogo igbala lati ile ise Castex TV emi omo betimo bo ni mo omo mi Kazim asun dide lose yi ose anu ta ma nse program ogo igbala shuka ma beto yi lo eja lo le agbara an para bo no kan pa loye to wa eto yin ogo gbara ale jimi ti wa fun ina se yi last week e se ri mo ose yin na awon le ti wi o yin ni ka gbe won wa pe awon ni fe si won pupo pe awon to nso won to nso won to ko ina gbon ni ko won ni dinu ale jimi e to ani to fe mo ko yin fun to tun wo yi bayi hallelujah oruko temi ni prophet peter isola ti gbe eyan mo se onara oruko jesus adara fun wa amen aba topic wa le ni tani olohun hallelujah olotu ibere abami ni nitori wipe olohun ta nsoro nipa re yi ko si eni to le mo ko si eni to le ri yes sir ko si eni to le ri olohun eyan kan ki ri olohun ko si wa laye nitori pe gbogbo nkan re iyanu ni the only thing a o ma wa idini e da se re woni a so pe mo ngba we e ri pastor a so pe mo wa ninu awe e ri awon muslimi wa ni mo wa ninu awe awe ta ngba yen on la fin wa olorun on la fin wa olorun baba be ni sir no no baba idi ta se un fi awe wa olorun ni bi pe gbogbo en to ba fe ba olorun rin to fe mo en to nje olorun lai si awe ati adura ko fi awe pa eran ara ko le ba olorun rin baba ko to di pe a le mo olorun agbudo ti pale okan wa mo yes sir agbudo ti setan lati mo eni ta fe mo a de gbudo mo eni ta fe mo ka mo bo se tobi to ati bi se re se wa yes sir gbogbo aye parapata oyo kan ni won tele ede kan oro kan ni gbogbo aye nso sugbon nigba to sa igba kan olorun wa wo wi pe oni ki gbogbo awon wonyi kon lo sori le kon ma gbayun kon ma po si won wa kora won jo soju kan won dawon oni lo won ni eje ka ko ile kan ki ile ga ko ga lo sorun a wa ma gba be ibe lati ma lo wo eni to nje olorun yes sir ile won ko lo looto won ri ko nitori pe ede won so kan imo won so yo kan oro won oyo kan ni okan ni gbogbo won duro pelu ife yes sir gbogbo won papata won ri le ko sugbon ni igba to ya olorun wa pe awon e je ka sokale e je ka lo wa awon eyan yi igba ton ma boju wo won won ri pe gbogbo won papata won wa lede kan won wa ni oro kan ile yen won de rin ko debi pe ile ti fe gadi orun olorun wa wo pe ohun to sele ni pe e je ka da awon eyan yi lede ru ki awusa ko ma gbede awusa mo ko ma gbo yoruba ki yoruba ko ma so yibo kibo ko ma so orisirisi ede mi o wa da ogbon lederu won gbo ire ara won mo gbe cement wa ko gbo nton so ba mi bomi wa ko gbo nkan to nso olorun da ogbon won lederu ohun ti olorun fi je olorun o fi han da alaye kan tori e awon oni scientist won wa olorun titi doni won ri won wa denu okun won wa denu afefe won wa denu orun won ri baba a le ri olorun soju a kan ma wa a de ma ri se re bo se ri ni e sa baba o je so yin ni agbara e so won kokon sin eni awe olun ti awe se ni ara be
o ya mi yenu baba ise ti awe se lara ise to ni agbara ni papa julo ninu aye gbogbo eni to ba se tan lati wo olorun abi gbogbo eni ken to ba se tan lati ri ogolo yes sir ati ri awon to se wipe won so wipe o ni aisan kan lara to de se pe doctor fun re so wipe you need to go into fasting kan ti e gbawe ojo kan lasan yes sir ki se spiritual fasting o kan ti e places ori awe ni so that nkan to fun yen a le sise yes sir ta ba ni ka wo awon aisan kan wa ninu ago ara to se wipe yes sir at time awata wa spiritual fit teyan ba feel wipe okay mo ni malaria by the time teyan ba ma fi pari awe yen eyan ma ri pe gbogbo mi ti o ma jare lare eyan omi ti omi to ni agbara ni sa gba teyan o ba pari awe yen ara ti wa normal a ti gun rege pada yes sir ka feel spiritual aspect kale ka tun wa lo wipe okay awe ni ago ara ise to se o je ise to ni agbara ki faye gba isan sugbon esu ki je ko sese fun eni emi lati gba awe sa eni to sun to ti la rojo keji to so pe ah ala ti mo lai mo ni lati gba awe mo ni lati fa awe segun adura segun yi yes sir gba ti le mo la rojo keji o bere awe looto gba to di ago mejo ni ah oyi bere sin ko mi gbogbo nu bere sin daru emi olohun o le so fun yan pe ko ma gbawe emi esu ni o so wipe o gbudo gbawe nitori pe o mo se ti olohun fe lo lati se o mo pe ona ta n gba ri olohun ni yen sa baba imo wo le fun eyan loyi tani olohun imoran ti mo fe fun eyin olugbo mi ni wipe fi okan re fi gbogbo ara re fi wa eni to nje olohun ma fi bi ti ariwo adura ba wa ma fi kale ona to ba gba to ba mo lati le fi se lotito ati ododo oni ko fi se nitori wipe eyan ki bo lorun ni ko pasan eyan ki bo lorun ni ko mofo yes sir opolopo awon ogo lo wa ninu ilana eni to mo lorun yes sir iya le ma je ni ti o mo lorun o si le ma ta eni to mo lorun yes sir o le ma ni to fe je sugbon yo ni ifokan bale nitori pe ohun ti Olorun fi jọ Olorun ko fi eyan kankan God bless you baba pe ke so ase fun awon to n wo ni nkan e gbo gbogbo eni to n gbo mi ase ti n be ninu orun yes sir awon mi o so wipe orun si yes sir ki orun to si eni ti n be ni Olorun ti n gbe ninu orun ni o si lekun orun kale gbo dada loni mo pa ni ase ẹni tí ń gbé nú ọrùn ó sì fèrè sí ọrùn ó pàṣẹ àánú sínú ayé rẹ ẹni tí ń bá bọ́ lọ́rùn ní jèrè ọlọ́run torí pé ìran ọmọ á jèrè bàbá ọmọ sí ó jèrè ọ̀gá àwa náà tá à ń bọ́ lọ́rùn á gbúdọ̀ jèrè ọlọ́run gbọ́ dáadáa bí ọlọ́run ti mẹ́tí agbára rẹ̀ ò yí padà á ṣe àánú àṣẹ májẹ̀mú nínú ìrìn àjò títọ̀ ṣẹ́ yìí lórúkọ jésù mo pe orúkọ ọlọ́run àlàyé ẹni tó dá gbogbo ayé tó dá gbogbo nǹkan àṣẹ àánú wọnú ayé rẹ lọ májẹ̀mú àìsàn yẹn lágbo ara rẹ ó gbiná torí pé ohun ọlọ́run lónìí ogun ojú àláyẹ ó tún bá pàdé mọ́ ogun ojú orun yẹn ó gbiná dànù gba ìtúsílẹ̀ bẹ́ẹ̀ ni kó rí bẹ́ẹ̀ ni wòlíì sọ God bless you in Jesus name. Bàbá ìjọba ń dárúkọ nọmba yín fún ọmọ tó ń wòye. Nọmba tẹle pè mí sí tí èmi fúnra mi máa gbé oní 070-37-74-6158 lẹ́ẹ̀kan sí 070-37-74-6158 God bless you in Jesus name. Àlejò mi ráńpẹ́ lọ́sẹ̀ sí ẹ̀jẹ̀ bàbá lọ́sẹ̀ tó ń bọ̀. Lágbára Ọlọ́run bí Ọlọ́run ti mẹ́ta gbọ́ òye padà gbogbo ọjọ́ àmì tẹ́ bá ń pè mí màmá jẹ́ ilé olúwa. Tid fashion mo n sọ fa yi ileiṣẹ wọn yii ileiṣẹ wọn dara pọ ẹ bá bá wọn dòwò pọ gbogbo lọfíìsì wọn wà 11 awolowo nílùú ìkẹjà fashion designer ni wọn fashion designer amúnidára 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 ẹ bá wọn dòwò pọ bí n sọ pé wọn wà aṣọ fún ọba fún joyè fún ìyàwó ọba ọrùn fún ọmúdán ọrùn tó yẹ fi ìgbéyàwó wà wọn kàn aránṣọ gidi fún ẹ ó fẹ́ wọn súùtì náà ni wedding gown ni àwọn fún ẹ báwọn dùpọ̀ tó báwọn dùpọ̀ àwọn kí iléeṣẹ́ tí mò ń sọ yìí mi yàn dọ́ọ̀sì kan lẹ́yìn náà ìyìn náà tó alẹ́ kú mọ̀ mi yẹn mọ ìròyìn tí mo jẹ́ nọ́mbà tẹ pé wọ́n sí ni 09022336061 mo tún adúgbò lọ́wọ́ bọ́tìn mi tósìntòsìn tó ṣàìnò mo tún adúgbò lórí adam dúgbò lọ́wọ́ àdíyà ẹ bá wa dùpọ̀ ẹ̀lú ìgẹ̀t ẹgbẹ́lẹ́ ẹgbẹ́ àbàtì yín wá ṣọ́ọ̀ṣì yín ìkan tẹ́ ṣègòrè ẹgbẹ́ wa àbá yín ṣú ẹ̀ àbá yín ṣe bẹ́ẹ̀ kó jẹ́ ṣùgbọ́n èmi lẹ́ẹ̀ máa rí ẹ̀yin bàbá
onde to nbo emi mo yin pe ti mo pe ni mowo omo mi kazin odigba. I know my God will turn it around.